Oti, Oti. Oshé, Oshé. Bonjour, ami. It's the bio. Baba, won mo pe mi o easy lati gbe wa si lui. Won mo pe yin nikan le monitor yin ajo mi. Ati kini ten send tele yen. Jo. Ah, Olorun like daddy go. Se ba gbo kowo pe original. My daddy. Ladies and gentlemen, on stage right now, evangelist, ambassador, Omoba Segun Senior, Irobo. Omo igbala se hallelujah. Bobo Central Parish e se hallelujah. Hallelujah. Yeah. Hallelujah. Iwo ti o nbe laye to nbe laye. Tori ojo eni ni alafia. Se hallelujah. Hallelujah. Iwo ti ajo ma pari odun laye ati alafia. Dide ko se hallelujah. Iwo ti oni fi owo e mejeji gbe omo si ki odun to pari dide se hallelujah. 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 So ban so pe gbe to ba ti sun to ba ti gbe so du e ti e ba eniyan so wi pe era se mi ku o so fe nikan so pe era se mi ku o era se mi ku eh o ya wa so fe nikan wi pe ma lo sun dide jo Sabuna ni ko wa sun so pe wa lo sun dejo tori olorun gbogbo agbaye iwo lo ni ki mo lego wa iwo lo ni ki ewe ko hu o si ri be la be ife re but emi Botemi oba ogo botemi abara wi moyehu botemi oba ogo botemi oba wi moyehu shege mi sino ki tu malala le ni eja koko fi toluwa siwaju a fa mi ga oba to je mi ni ma se beru oba lana oba le oba ti ti aye raye oba ti olorogun mo se ka biesi o sori iwo ni mole o iwo ni pa iwo logo adaba mi mi le du mare oba to je mi ni ma se beru mimo ninu awon oru ta o mo le kan ke luli ori ofe ti de Ashibare lady mari o je ku ye wa doju ale tori ino tinjo ko le si mo ogun yesu ti di wi moromo agbelebu re o ga o ko sa so ma beri Here I come here.
need you once left. Jesus, holy world. You're Jowaro daju ijo mimo tori
Eje Kristi Jesu iye biye tomu ira pada wa faraye feni to bagba ko to si boro yori ijo mi mo o tun be ero kan lowo gbogbo wa o omo sala oni kini ero re nigba ti jesu pe e kini ero re mo re so fun mi kini ero re nigba ti jesu pe e o wa yo ni temi ayo ni temi ayo ni temi oh ayo ni temi iwo tun lo si le onisegun toro ko larun si ni jo mimo o tun ta lawo lo oropo larun si ni jo mimo wo sele lo fe ko abo mo lo fe bi o be ni ilu ijo mimo ta wa imi si eledumare o nbe si be ninu sala agbara meje lọjọ ti o san doru aya lo fe ni o nbe ninu ijo mimo oko lo mi wa o nbe ninu ijo mimo igbagbo leledumare bere o lo n bere lọwọ gbogbo to n ba ti ni gbagbo ate lo tori mo mọ daju pe ti ba si jesu lo ti tọ igbagbo ireti mo mọ daju pe ti ba si jesu lododo. Mo mọ dájú pé bí n bá sin Jésù láyé mi, mo mọ dájú pé èmi yóò rí iye mọ́ mi iṣẹ́ mọ́. Mo mọ dájú pé bí n bá sin Jésù lọ́títọ́, mo mọ dájú pé tí n bá sin Jésù lọ́dọ̀dọ̀, mo mọ dájú pé tí n bá sin Jésù láyé mi, mo mọ dájú pé èmi yóò rí iye. Malika mi mo taru won ti taru sokale ti won to ba ni gbagbo lati wa sure fuwa ninu jo mi mo malika o malika mi mo taru won ti taru sokale lati wa sure fuwa ninu jo mi mo
pàtàkì tuntun. Ìjọ ní ìkọ̀ọ̀kọ́ làwọn ẹjọ́ wa ní láti gbà bùkún Ọlọ́run. Èmi sí Ẹlẹ́dùn máa rè kó sọ̀kalẹ̀ wá. Ṣẹ́gun Sínúọ̀, ìyàgbàlà òrùka. Dádì Jayé, àdúlò orin wọn ti yà wọn àǹkẹ́lì kan. Pẹ̀lú ìyìn lára, wọ́n tẹ orí wọn bá. Pẹ̀lú ìbọ̀wọ́ lára, wọ́n sì tó gbogbo àmàrùn. Ogo, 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 ìyìn fún bàbá ẹlẹ́dà, ọ̀run àti ayé. Alleluia, alleluia, Hosanna lomo riwo. Alleluia, alleluia, Hosanna lomo riwo. Agbára mímọ Ẹlẹ́dùmarè, agbára tó borí agbára èṣù nílé ayé. Ìmọ̀ tó tẹrí ìmọ̀ àwọn èṣù bá o. Ọlọ́run nípá, Ọlọ́run lógo òun làdábá. Tọ́lọ́run bá ti sọ pé ó yá, kò sẹ́ni bọ̀dì tó lè sọ pé kó dúró. Ẹni tọ́lọ́run bá ti gbéga, kò sẹ́ni tó lè gbé wọn lẹ, ó dẹ́ mi lójú. Mímọ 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 mímọ. Àdàbà mímọ kẹlú níbi orí ọ̀fẹ́ ti. Bí ó sì jọ mímọ, kò sì jọ kọmọ láyé. Àwa la ní gbàgbọ́, ìjọ mímọ ló níye o. Ìjọ tí ó wà ayé mọ́ o, ìjọ yìí ò lè bàjẹ́, ó dá mi lójú, sẹ́lẹ̀ ò lè bàjẹ́. Dẹ́rì, ẹni àgbẹ̀tẹ̀ gbèrò ká ìdánwò ẹ̀bùn rẹ, pípele lọ́pẹ̀lẹ̀ sí. Chairman, Baroque Committee, ọlọ́láyé mo gbàròdì ni. Ọkọ nígi ní kí mi ránṣẹ́ mo dúpẹ́ rádé ní kápálá. Ọmọ wọn ní Delta State, lókè lókè ló máa ń má lọ. Ọmọ wọn ní Delta, ó lọ sílẹ̀ Yorùbá lọmọ ìyá wálé. Ọkọ tàdé nìkẹ́, ṣá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ó ní Jésù ní ìyá ayé. Jésù ní ìyá ayé. Parókí àjàmà ló ń jọ kó má lè lálejò. Jésù ní Kristi náà nínú ìjọ mi mọ̀. Tí yóò borí ayé. Jésù ní, Jésù ní ìyá ayé. Jímọ̀, Jésù ní ìyá ayé. Jésù ní ọba kanna lóní dọ́là. Tí yóò borí ayé. Èmi ni Olúwa, má ṣe bẹ̀rù ayé. Èmi ló lé ìwà o, má ṣe bẹ̀rù ayé. Má ṣe bẹ̀rù lọ, ìjọ mímọ́ má ṣe bẹ̀rù.
beru o ma se ma se ma se beru o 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 tori chama awon maleka korin ewo ijo sese lore kile ti awon maleka korin gbogbo first community ijo ti ya eki bayo bayo bere gbogbo first community ijo ti ya ojo se let me shama dance ni koko mami emi ni oluwa ma se beru aye shama tri shamba mi pala shama tri aya rogule ye olola mo bare de mami e ma dagba na rugo lola elejubare oba tori ibi owo kadara bi o o ti du koni komo lai lai ijo central e ti daraba ọjọ́ sẹlẹsẹ kéro gbé ṣọ́nbọ mi mama lókè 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 ló mama lọ kéro gbé èmi ni aṣẹ aṣẹ bẹrù ayé aṣẹ bẹrù ìjọba má ṣe bẹrù ayé má ṣe bẹrù ìjọba má ṣe bẹrù ayé. Ma se beru o. Ma se beru o. 1 2 3 4. Mami gbero nbe loni temi o. Gbero nbe loni temi o. Gbero nbe alami. Olola loni temi ra tata ye mo baro de oso. Lola mi da o, sumo mi niri. Lola lola, lola lola, lola lola, lola lola. Mo ni egbon kan, egbon aladua ni. Sege, mo ni egbon kan, egbon aladua ni. Ti ba ti ri bàbá yọ mi, àfẹ́ra yìí. Báyọ̀, ó ṣe púpọ̀ lẹ́yìn mi, ọmọ ìràbẹ̀rẹ̀ yìí ni ìràtàtà ti dé. Mo ní ẹ̀gbọ́n kan, ẹ̀gbọ́n aládùá ni. Báyọ̀, má ṣe bẹ̀rù rárá, bọ̀tá gbókúdé ọlọ́run jù wọ́n. Ṣẹ́gun sínú òní máa gbé jáde iṣẹ́ olúwalẹ̀ yìí téèyàn kan. Àfẹ́ra yìí ọlọ́run mi dákù máa ma gbà ara yẹn sọ ẹ̀tọ́ lóṣù. Báyọ̀ ọlọ́run mi dákù máa ma gbà ara yẹn sọ ẹ̀tọ́ lóṣù káyé má bàyọ̀ ẹ jẹ́ nílé ayé ẹ o. Kó má bá yọ ẹ jẹ́. Nílé ayé ẹ o, kíkú má yálé ẹ, kàrùn má yálé rẹ o. Báyọ̀, tó bá jẹ́ tówó, ó ti bá wọn lọ́wọ́. Gbogbo ti London Connection, ọlọ́láyé mo bá rọdẹ o. Ẹ kí ọmọ ràfẹ́ra yìí ọlọ́lágbá jù mọ́ mi. Báyọ̀ tó bá jẹ́ tiré ó ti bá wọn nílé.
sọ̀rọ̀ látàrẹ. Ẹ òní kú lọ́mọdé o. Ẹni tó bá ní kọkú aṣáájú rẹ kú. Báyọ̀ ẹni tó bá ní kọ lọ aṣáájú rẹ lọ. Ẹ ọlọ́run mi dákùn máa ma gbà kára yé sọ ẹ̀tọ́ mi ṣì. Kọ́ má báyọ̀ jẹ́ nílé ayé o. Kọ́ má báyọ̀ jẹ́ nílé ayé o. Kíkú má pálẹ̀ ẹ̀ kárùn-ún má yà lẹ́rọ. Lọ́lábẹ̀ bí mi UK connection lọ. Tí bá ti rí lọ́lá, mo ti rí báyọ̀. Lọ́lá mi náà ra ìfọ̀ o. Ló ra ìfọ̀. Aya ti báyọ̀ náà ra ìfọ̀ yóò. Ló ra ìfọ̀. Lọ́lá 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 mo bá ròde. Lọ́lá o ṣe mo dúpẹ́ aya ti bá UK connection pẹ̀lẹ́. Kí wọ́n máa mọ̀ sí mo yà láyé tó wọ́ o. Gbogbo ti robot London connection lọ́lá mi o. Ayọ̀ ti dúná yọ ìlú London. Lọ́lá ìjọ yẹn tó ń jọ ìjọ London. Ẹ̀rí tó tún rí ẹ̀rí London. Ayọ̀ ti Yẹmi Yẹmi Adéṣíyọ. Yẹmi mi ń kọ́ ṣọ́bẹ lálàáfíà ara. Gbogbo mi ti ga lọ́mẹ́ríkà. Ọmọ tó sì á ní kí wọ́n máa mọ̀ oṣù láyé tó wọ́ o. Rébò rébò bèbè. Ìkórè yìí àjọ máa ṣe kórè ayọ̀. Lọ́lá mi bèbè ló sanwó e. Aya tàbẹ́rà yìí báyọ̀ yé mo bá ròde. Sọ́rí lọ́lá orí tó gbé wáyé orí ewé mi. Lọ́lá orí tó gbé wáyé orí ewé mi. Àmọ́ lọ́mí nínú kò sẹ́ni tó mọ̀ díẹ̀. Ìdí ọkùn kan ṣé rí kò sẹ́ni tó mọ̀ díẹ̀ sá. Orí yẹn tẹ̀tẹ̀ yọ kú lọ o. Ẹlẹ́dàá ẹ̀ tẹ̀tẹ̀. Ṣé a mọ̀ balókè akọ mi tí? Gbogbo ìjọ central gbogbo yìí lọ kí ẹ̀kú ọdún o. Ṣọlá súnmọ́ mi níbi Ṣọlá. Àwọn Bridget súnmọ́ mi níbí ìjọ díjọ àwa ara wa. Ṣọlá àti gbogbo yìí tó ẹ súnmọ́ mi níbí. Àníkẹ́yìn máa mọ̀ sí mo yà láyé tó wọ́ o. Gbogbo yìí tí. Lọ́lá mi pẹ̀lú ṣé mo dúpẹ́. Lọ́kí Jésù, Jésù Jésù bọ̀bọ̀, òyìnbó ní ìrìnṣẹ́ tó pàwọ́ wọlé. Ẹ Jésù bàbá mo bá ròde o. Jésù bàbá mo bá ròde o. Lọ́lá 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 lọ́lá. Jésù Jésù lọ ní tèmi ọṣẹ. Jésù bàbá mo bá ròde o. 1, 2, 3 ẹ pé lọ́lá mi máa ma o. Lọ́lá mo bẹ̀rẹ̀ òde.
omo ro dukun wa ye loni temi omo dara o dejo eje brije te mo barude lola ninu owo kadara ni emo le brije ti mo gba fo eto loke loke lo mama lo ọ̀rẹ́ méjì tí ẹ̀gbọ́dọ̀ yẹra wọn àtàyè lọ ẹ aṣọ tí lọ́lá bá wọ̀ ní bridget pàwọ̀ ṣeré ju ọyọ́ gbogbo ìtò ìjọ ti yá lọ́lá wọ́n ṣọ owó ṣọ. Bridget Bridget Wonso, oh Wonso, la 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 mi Wonso, oh Wonso, la la Wonso, oh Wonso. Bridget no ni ba ye funi lowo, wa la ni o. Eh, what me? Eh, it is. Eh, jero wo yi lokejo. Asiko wo yi ti re o oye bi do wa eh lojo ni lojo do awon la ni jo mimo it lola jola le ko si tori gbogbo it e ma gbo asiko wo yi ti re o oye bi do wa lojo ni Oya ele bere kejo This ele bere kejo Joso ba mi toju togba Cornelius yele ni temi Yadu o ti lo fine ju Ogun lo bi o yo la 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 o Ola la mi o Adede ji tiwa tiwa Adede ji o Awo mo kaye mo barode Baba ibeji bere mujo Odi beji Ijo bele sere Adede ji inu binu ko ma binu Bẹ̀gàn bẹ̀gàn kó máa bẹ̀gàn. Ayọ̀ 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 la máa mọ rí òwe. Adédèjì ló ń san mi lọ́wọ́. Adédèjì ìwọ ni mo lẹ̀ ti mọ́kàn. Ayọ̀ ayọ̀ yẹn wẹ́n mo bá ròde o. Àwọ̀ bọ̀bí yìí kú sí mo gbà fún ẹjọ́. Mi kito si mi ni re dosi dosi Oya ajo majo ajo doba Tope ye lo ni te mi wewe Chima ore ya kutide Ono la ye mo darude Wasi, tori bayo, bayo ti mo mo Koki shao Koki awo, koki roju oko to nawo, ode ni tara ka ko to rowo nawo. Agbara, owo lo ni o si rola olowo be. Bayo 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 bayo, amọ agbara yi. Bayo, bayo ti mo mọ. Koki shaun, koki awo, koki roju oko to nawo. Ode ni tara ka ko to rowo na. Ebi bayo bayo. Kule ra ma ro lagoju.
Ogbo Gospel Parish Oshemadupe. Benga rapin to me at 20. Oh, benga o benga, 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 benga o benga. January to December, not before January. Oh Lord. Lama Villaja, from January to December, not before January. Oh Lord. Lama Villaja. Omo Oregunso o ti de oko Maria lori temi gbara osogbo lo ti pa wowo le ma barojo taju kule mi omo laguju omo won ni fe oye toju mo ti mo wa boyo e kule sawo mi o se mo dupe olola gbajumo wo ti sagun si ni omi kule o se alayo mi o Kule oshe alayo mi o. Sisi kon remo, remo, remo. Obi iku so e. Ama wole gba lake, boki ye ki ye. Eba meji, obodo jara woni yo. Remo tonga jon, jito sheku sinu dada. Loke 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 lo mama lo rainbow o tun ti de rainbow o tun ti de rainbow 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 kori kori lulu lulu o o o oluwa eyi oluwa o oluwa eyi oluwa Ẹyin mi mọ tọrun wa mi mọ tọrun wa ẹyọ pẹlu wa gbogbo akọrin central ga awọn tobi tipẹtipẹ dayọ ọmọ tẹlada o gbogbo akọrin central ibulẹ wọn ijó ti ya bọde ẹ bọde mi ṣàmàwọlẹ pàrọrọ. Àwọn olùkọ́ lámì Jackson tipẹ́tipẹ́ olókè lókè ló máa lọ. Torí ìwádìí lókè lókè ló máa lọ ẹwẹ́nu lẹ́kẹ́ ẹwẹ́nu ọkọ. Torí báyọ̀ orí Bayo Ṣálọ̀ ọ̀dọ́mọdé tó ń ṣe bí àgbàlagbà. Bayo Ṣálọ̀ ọ̀dọ́mọdé tó ń ṣe bí àgbàlagbà. Bọ́mọ lè lọ́wọ́, ọkọ lè mọlé, òbí mọlé mọ́ ó tún ní mọ́tò rẹpẹtẹ. Gbogbo rere tó ṣe láyé ló ti bá wọn ṣe. Ẹ̀mí gígùn, dandan ni kò lè wá fún ẹ, dandan ni kò pẹ́ láyé. Ẹ pé Bayo, Bayo. Olùtọ́jú làwọn mìíràn tẹ̀tẹ̀ làwọn ẹ̀wẹ̀nu lẹ̀kẹ̀ ẹ̀wẹ̀nu rọ̀kọ́. Àwọn tí Bayo ràn fẹ́ràn yẹn òyà Bayo yìí ṣe púpọ̀ lọ́rọ̀ mi ò ẹ́. Pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ sì ní ọ̀rọ̀ kò ṣe. Pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ sì ní ọ̀rọ̀ kò ṣe. Pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ sì ní ọ̀rọ̀ kò ṣe. Ogbe yi ṣe púpọ̀ lọ́rọ̀ mi. Pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ sì ní ọ̀rọ̀.